3 to 4. One of the major concerns about human beings is what will happen when I am old. What will happen to me when I'm no longer as strong as I used to be? When all the children are gone, because, you know, they've matured, they've been on their own way. What's going to happen in the evening of my days? Because we have seen a lot of people who had a very nice time when they were young, strong and healthy. And then some of them, they have to go and jump in old people's home because they can no longer produce like they used to produce. They don't have the kind of strength that they used to have. What happens to me in my old age? That is what God is addressing here. When he says, don't worry, I'll be carrying you from your mother's womb, even to old age, I will still be there to carry you. You see, there's someone called Alpha and Omega, Revelation chapter 1, verse 8. Revelation 1, verse 8, I am the Alpha and the Omega, the beginning and the end. Now, why should we believe him that he will take care of us in our old age? Because there are many decisions concerning us that were taken without our contributions. Decisions that God took on our behalf before we were born, because his name is Alpha. For example, we were not there when he said, let us make man. Genesis chapter 1, verse 26 to 28. Genesis 1, 26 to 28. We were not there when he decided to make a wife for Adam. Adam didn't even know he needed a wife. He didn't even know that he was alone. But Genesis chapter 2, you can read all the way from 7 to the end. It is God who said, let us make a helpmeet for him. He didn't know that he needed help. We were not the ones who chose our parents. You're not the one who decided who will be your father, who will be your mother. You are not the one who decided what month you will be, your conception will take place, etc., etc. Jeremiah chapter 1, from verse 4 to 5. Jeremiah 1, 4 to 5, God said, even before I formed you, I knew you. While you were seeing your mother's womb, I already set you aside to myself. We are not the one who chose where we will be born. I mean, for example, we read 1 Kings chapter 17, verse 1. 1 Kings 17, verse 1. Elijah the Tishbite of the inhabitants of Gilead. He didn't choose for himself that he was going to be of the inhabitants of Gilead. You didn't choose your town where you will be born. Many a times we were not even there when God had been discussing our future with those people who could help us. For example, in 1 Kings chapter 19 from verse 15 to 21, 1 Kings 19, 15 to 21, Elisha had no idea what was coming. He was busy on the farm.
whereas God had already discussed him with Elijah. Go and meet this boy and anoint him to be the prophet after you. We don't even choose our present location. Our present address is not by our choice. And yet God is interested in all these. The conclusion is, don't worry about tomorrow. The one who has helped you thus far is more than able to help you to the end. And I am praying that our tomorrow will be all right. In this Amen. Peter Kalo Roy, so, Nempa, Ojo Ubu, Onka Pataki Toman, Damo Kenya, Onipetiloma Sele, Sidney Bamba Dazda, Piloma Sele, Bamba Togo, Yama Mati Dagba, Tokan, Kumati Bati Wanda, Ti mi o le sare bi mo se sare ti mi o le se ise ti mo se tele tele mo ti e lomo odo ka ti e ni awon omo e won fere de bi pe ngba ti a ri pe o dagba won lo won powo po won bo omo odo fun e gbogbo wa lo mo nkan tomo odo maa se ngba ti eni ti o ba je oga e o ba nipa ati ati le tabi lati fowo to mu giri mu a ma pe bayi a ma gbo ko ni dahun ohun toju ti riri gbogbo a ti riri daadaa ni ma mi se sọ ọpọlọ pe lọsẹ to kọjá pe bàbá àgbàlagbà yẹn a máa pe ọmọ ọdọ ẹ gbogbo àwọn tó wà lọdọ yẹn pé bàbá máa ń pe anìkanjẹ ó pe díẹ sí tọ́mọ bá dẹ̀ wá dé bóyá ọmọ tó gba ọmọ ọ̀dọ̀ tiẹ̀ tó bá dé tí o bá lórí láyà tó lọ fẹjọ́ sùn ọmọ ọ̀dọ̀ á ní àti bíbá ẹni tó gbà mí sẹ́ ó fẹ́ lọ náà á ké mi ẹ̀ síbí fẹjọ́ sùn dáadáa ṣọ́gbọ́ kí ló máa ṣẹlẹ̀ ń bàbá darúgbó òun ni ọlọ́run sọ nípa ẹbí pé ọkàn ẹ̀ balẹ̀ èmi ló ti ń tọ́jú ẹ̀ láti inú oyún wá èmi ló dá ẹ̀ èmi ló rù ẹ́ láti ìgbà tó ti wà nínú títí níbi tó dé ó ní títí dọ́jú ògbó èmi kan ò náà ṣe nìkan pé màá rù ẹ́ màá gbé ẹ́ ọkàn ẹ̀ balẹ̀ nígbà tí ọkàn wa bá ń ṣe méjì pé a báwo lọ́la ń ti máa rí báwo ló ṣe máa rí ńgbà má darúgbó ẹ̀jẹ̀ abára ti ẹlẹ́ pé àwakọ́ ló yan bàbá àti àwa ọlọ́run ló yan fún wa àwakọ́ ló yan ibi tí wọ́n máa bí wa sí ọlọ́run ló yan ibi tá a wà lẹ́yìn pàápàá ọlọ́run ló yan ló ṣètò rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa tó wà ń bí sẹ́tẹ̀kà bá sọ pé nígbà bí oye ọdún mélòó kan sẹ́yìn pé a máa wà ń bí a sọ pé àwàdà ni ṣùgbọ́n ọlọ́run mọ bó ṣe ń ṣètò òun ló ní ọjọ́ ọ̀la káfọkànbalẹ̀ káfọ̀la lé ọlọ́run lọ́wọ́ àpẹẹrẹ kan pàtàkì nígbà tí bàbá wà láyé tá a bá wí ta má pọ̀ pé ìjọ ẹ̀dẹ́ẹ̀dá báyìí o kí ló máa ṣẹlẹ̀ nígbà tí bàbá ìbá ń kú ọlọ́run o kí ló máa ìjọ mélòó dẹ̀ ní ìgbà yẹn ń bò tá a kú wọ́n ti bàbá pàápàá kó pé ọkọ màá ti ń dàgbà ewu mà ní lórí ẹ̀ yìí ta ló máa gbà pò yìí sọ fún wa wọ́n ti débi tó jẹ́ wípé wọ́n rẹ́nìkan tí wọ́n rò pé bóyá ẹni ló máa ṣe àwọn oníyẹn kan bóyá ẹni ló máa ṣe gbogbo àwọn tí wọ́n sọ pé bóyá ẹni ló máa ṣe gbogbo wọn náà lọ kó tó ti pé bàbá pàápàá àkókò ìgbà tí wọ́n sì ń sọ pé
baba ti e da wa lo yen nikan eni tolorun ma bi se le lowo ko te ti rigbala bo ya baba wa ni foka bale pe ti bo lo lo ni jo e foka bale to ni jo ni je ke jo ba je olorun to ti ru wa de bi to ru wa de yi o ni ja wa ti le amen e je ka foka bale adura ta ma gba loro e adura pe oluwa ma je ki su gbe mi lokan soke won lo ni bere won lo lo pin opin mi do owo e ma je ki su gbe mi lokan soke asa je alo gba bi lo en se ti